Si programme lojo moka ilogun o ti bere o ti nlo lowo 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 bayi ni jo takuti Jesus Everlasting Church of Christ takuti Jesus number 23 Langbasa Road Ado Aja ibe lo ti nlo lowo lowo kaakiri gbogbo agbaye ni a npe yin kini akole ti Olorun fe ki ayewo lodun yin a pe ni ibugbe ika in the book of Psalm 74 verse 20 oni juba majemu ni nitori bi okunkun wa ni bi aye je ibugbe ika gbolu meta ototo la le ri tuma nbe yen gbogbo eyin eniyan juba majemu ni amajemu kan wa ti olorun ni fun wa to fe ka teri ba fun to fe ka juba fun ko fe ka juba fun majemu abi idiwo awon eniyan ibi okunkun je bi inu aye yi a okunkun ki kunkun ninu ma monu akoko ta wa gbogbo eyan to sumo wa awon loye ka fura si everybody is now a suspect now gbogbo eyan loye ka ke sara fun nigba to je pe ore meji jo rin ti kan de ti tara won ti won fura nitori pe ibugbe ka ni aye aye o wi pe ki omo lo sa america won ni ko ko sa ma ti kere wale aye o ni omo se wedding ko ma bi ma nbe won ni ko ma ni se sugbo ko ma jere ise ero aye niyan won ni ko ma rale but ko ma ko na awon nkan ti aye ma ngbe se ninu ibugbe ika won niyan won ki se un rere nbe sugbo mo nfi akoko ipe gbogbo awon eta aye nda loro o ti ni se o ti jabo o ti loko o ti bo o ti bimo awon orisirisi wahala lo nsele lori won je ka jo gbadura papo igbagbo re nikan la need bi oluwa ti nbe teme wa awa ti wa ninu awe ati kokko ririn ajo ori oke meje ototo lati ori oke arulogun ni to gate ni ibadan de oke anu di ori oke ikoyi olorun kole alaseyori ti kasali apada si agelu apari re si abarimu ni tapa ni ibarapa lohun leyin la pada wa wole irin ajo ojo marun lai foju kan orun lai je lai mu ana ni program yen bere lojo Friday gbogbo awon eyan jankan awon to loruko awon to lami lakanu se ranse olorun gbogbo won ni won bo lati ori mama wa the borough of our time mo so nipa mama wa Abimbola Esther Ajayi iya adura ti mo fi towo daruko baba aladura ni gbogbo agbo Jesu patapata mo so nipa baba wa Olusegun Akintobi ti mo fi towo daruko awon na nbo mama wa Dr. Yomi Soloye Soloye Foundation gbogbo won ni won bo ni bi mama wa Mariani Talabi awon na nbo bi lati oke ayo okona wa mimo oke ayo worldwide awon eyan po iranse Olorun baba wa Gideon Oluwale awon na ma wa ni aarin wa awon oba kokan awon na o gbeyin lati ori oba Kabiyesi oba Timsin Gbola ni ilu Somolu oba Taiwo Gbadamosi ti Tom of ilu Tom awon na wa nbi ni adura ti oba ni ilu ko gbogbo ko le tuba ko le tuse fun gbogbo eniyan awon kokoko yo eni kankan sile oba je muslimi oba je kristeni igbala la pe wa fun ki se wipe nitori pe oro esin ko da ka wa ninu aye ka ma gbe ile aye bi eni wipe awa wa so modo kankan ma so lori le wa lori ka de ma jiya akoko ti to ma ku ni ibugbe ika bi oluwa ti nbe ti emi e wa nitori pe owo mi ni wakati gbera nle o tabi ko pe mi fun adura ero bani soro mi leleyi 08035650643 tabi ko pe mi si 08059585750 le kan si e tun gbo 08059585750 loruko Jesu odun ma tu wa lara loruko Jesu irin ajo selu to nbo yo tu Nigeria lara o orile Nigeria yo gba ominira ara o si tu wa be ni yo ri a o tun ma pade ni ori ero Intact TV ni gbogbo gba e ma reti mi ati no program ateyin program ojojumo ba ma ba yin pade alaafia fun yin.